Ẹ káàárọ̀ gbogbo ọmọ Yorùbá ilẹ̀ káàárọ̀ oòjíire níbikíbi tí a bá wà lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Today's date is April 16, 2022. Mo jáde láàárọ̀ yìí nítorí pé ní nǹkan bí ọjọ́ mẹ́ta sí ọjọ́ mẹ́rin sẹ́yìn mo rí àpẹẹrẹ kan nípa ọ̀rọ̀ court case àwa Yorùbá nation tá a gbé ìjọba amúnisìn Nàìjíríà lọ sí ilé ẹjọ́ nípa ti Èkìtì state wípé kò ní sí election. Ní òkè rẹ̀ mo rí tí wọ́n gbé àwòrán expired nation called Nigeria tí wọ́n gbé síbẹ̀ tí wọ́n kọ wípé we need referendum not election. Ẹ jọ̀wọ́ ìbéèrè tèmi fẹ́ béèrè ni wípé ẹni tó ṣerú nǹkan yìí kí ni ẹni tó kọrú nǹkan yìí kí ni relationship tó wà láàrin referendum àti court case? Kò sí relationship kankan tó wà láàrin referendum. So ẹ jẹ́ ká mọ̀ ibi tí ẹ̀ bá ń lọ torí pé anything tó bá ti jọmọ́ referendum one Nigeria ni, anything tó bá ti jọmọ́ restructuring one Nigeria ni. So 2R ló wà. R àkọ́kọ́ referendum, ibi tẹ́ bá ti gbọ́ tí ẹ ti ń sọ referendum Yorùbá ò lè jáde kúrò nínú Nàìjíríà nìyẹn. Ibi tẹ́ bá ti gbọ́ tí ẹ ti ń sọ restructuring wọ́n tó fẹ́ ká wà lóko ẹrú ìparun forever nìyẹn. So mo wá jókòó mo lọ wo mini kí ni à ń sẹ́ ń pè ní referendum. Àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká lọ gbé dictionary wa ká lọ wo mini referendum. Oríṣiríṣi ìtumọ̀ referendum ló wà bẹ́ẹ̀ ìméjì péré lèmi máa mú. Mo máa mú Wikipedia definition about referendum tó sọ wípé referendum is a direct vote by the electorate on a proposal, law or political issue. So another Timotomo Britannica dictionary ó sọ wípé referendum is an event in which the people of a country, state, etc. vote for or against a law that deal with a specific issue, a political vote on a peculiar issue. That is the meaning of referendum. So meaning restructuring, mo lọ wo Cambridge dictionary, oríṣiríṣi meaning ló wà. Bẹ̀tẹ̀ tèmi mú. Restructuring is the heart of organizing a company, business or system in a new way to make it operate more effectively. So ẹ jọ̀wọ́ sẹ́rí níbi ọ̀rọ̀ Yorùbá nation dé exit lọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu wa nítorí pé kò sí nǹkan kan gbogbo tó bá ti jọ mọ́ referendum or restructuring àwọn yẹn wọ́n Nàìjíríà ló ń point out sí àwọn yẹn wọ́n fẹ́ ká wà nínú ìlú amúnilẹ́rù Nàìjíríà forever ni. Wọ́n dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ọmọ wa tá máa bí lọ́jọ́ iwájú kí wọ́n sọ́fà ni. So ẹ jọ̀wọ́ ká tó máa gbé nǹkan jáde ẹ jẹ́ ká máa lọ wo mínì ẹ̀ ká mọ ìtumọ̀ ẹ̀. Referendum kò sí fún Yorùbá, restructuring kò sí fún Yorùbá, exit ni àwa Yorùbá a fẹ́ jáde kúrò ní orílẹ̀-èdè ìpọ́njú Nàìjíríà. So mo ní ọ̀pọ̀lọpọ̀ ìdí tí mo fẹ́ sọ tí àwa Yorùbá tá fi nídìí referendum but nítorí pé mi ò ní ọ̀pọ̀lọpọ̀ àkókò bẹ́ẹ̀ nǹkan kan tí mo fẹ́ sọ ni wípé Nigeria is an expired nation since 2014. Gbogbo wa náà tí a bá sọ wípé nǹkan ti expire ó ti expire nìyẹn. Under legal implication tí a bá sọ wípé the agreement has expired, agreement tó wà láàrin Yorùbá, Igbo, Hausa ó ti expire láti 2014. Legal implication ni pé once an agreement has expired you can't revive it. Ètò implicate ni wípé kò sẹ́ni kankan tó lè revive Nàìjíríà mọ́ nítorí pé ó ti expire. Tí under the law ó tún sọ wípé it is no longer exist. That means Nigeria kò sí ní in existence mọ́. Nigeria ò sí ní in existence mọ́ technically. Tá bá tún wò ó ti pé Nigeria expire ó ti terminate gbogbo relationship
àbáṣepọ̀ tó wà láàrin Haúsá àti Yorùbá pẹ̀lú Ìgbò nígbà tí Nàìjíríà ti expire ó ti terminate gbogbo relationship àbáṣepọ̀ tó wà láàrin wa. That means Yorùbá need to exit. We don't need any referendum. We don't need any restructuring. Ọ̀rọ̀ wa kì í ṣe ọ̀rọ̀ restructuring là ń sọ. Tá a bá tún wo nǹkan míì ni wípé Nàìjíríà ò ní constitution. Constitution Nigeria is dead because it's an expired nation. Constitution is dead. Recently, 2 or 3 weeks ago, a well-respected chief, Femi Falana, renowned lawyers, human rights activist lawyer, ó sọ wípé Nigeria kò ní constitution, Nigeria ò lófin. That means kò sí òfin kankan ní Nigeria mọ́. Nigeria is no more in existence. So tabadẹ tún wò decree 24 of 1999 ni wọ́n ń lò fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Kò sí òfin nítorí pé it was written and promulgated by only 40 people during the Abdul Salam Abubakar regime. So gbogbo nǹkan yìí ló fi mú pé a need referendum, a dẹ̀ need restructuring fún àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ nípa exit. Nítorí ìdí èyí ló yẹ kí àwọn ọmọ Yorùbá ká lọ sign òmìnira Yorùbá 2022.org. Ẹ jẹ́ ká Google rẹ̀, ká lọ sign rẹ̀, ká kọ orúkọ wa, phone number wa, orílẹ̀-èdè tá a bá wà kóòdì ẹ̀, ọkùnrin la jẹ́ ni obìnrin ni, iye ọdún wa, state mẹ́jọ ló wà ń bẹ̀. So ẹ máa kílíkì state tó bá wá. So ẹ dẹ̀ kílíkì ẹ̀, ó tán nìyẹn. So à ń fìlì fọ́ọ̀mù yìí láti exit from Nigeria ni. So àwa Yorùbá a máa lọ, ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa ká lọ sign òmìnira 2022.org, òmìnira Yorùbá 2022.org. So nípa ọ̀rọ̀ tí mò ń bá lọ, ọ̀nà tí a tó fi nídìí referendum fún àwọn ọmọ Yorùbá ni wípé tí wọ́n bá sọ wípé 1999 constitution decree 24 of 1999 is a fraudulent constitution, is non-avoid constitution. It told me ni wípé it has no legal valid, kò wúlò lábẹ́ òfin. So gbogbo nǹkan yìí then tá bá tún wò níbi decree 24 of 1999 yẹn kò sí nǹkan tó ń jẹ́ níbi tí wọ́n kọ fraudulent kíní tí wọ́n kọ fún wa, kò sí clause tó sọ wípé referendum gbọ́dọ̀ wà, kò dẹ̀ sí any clause tó sọ wípé restructuring gbọ́dọ̀ wà. So àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ tí mò ń sọ, a need the referendum, a dẹ̀ need the restructuring. Exit ni Yorùbá exit. So nítorí tó ṣẹlẹ̀ ni wípé tá a bá wo àwọn Fúlàní yìí wọ́n sọ wípé Nàìjíríà expired nation yẹn in the country àwọn lànà wọn ní Nàìjíríà. Ìtí ẹ̀dẹ̀ fẹ́ ṣe ni wípé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá pátápátá ni. So ẹ̀yin wá sọ wípé ẹ fẹ́ máa ṣe referendum, ẹ fẹ́ máa ṣe kinní tó yẹ pé àwọn Fúlàní yìí wọ́n á pínwó fún gbogbo èèyàn wípé kí wọ́n vote fún no ni. Wọ́n lè fún àwọn èèyàn ẹ̀rí ní òṣèlú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nísìn gbogbo àwọn èèyàn àti rí àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá nítorí owó, nítorí àtẹnujẹ, ẹ̀ ń tọ́jọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹ̀ ń tọ́jọ́ ọ̀la ìran Yorùbá nítorí bóyá 1,000 tí wọ́n fún yín, nítorí bag of rice tí wọ́n fún yín, ẹ̀ ń ta ìran díran yín. So àwọn ọmọ Yorùbá kò sí anything referendum and there is nothing like restructuring. Yorùbá must exit. Yorùbá exit. So nítorí tó ṣẹlẹ̀ ni wípé àwọn Fúlàní yìí, àwa Yorùbá land is an ATM for Fúlàní. Àwa ni ATM fún àwọn Fúlàní. Ọ̀dọ̀ wa ni wọ́n ti ń rí gbogbo owó tí wọ́n ń kó lọ sí ilẹ̀ Haúsá. Ẹ rí kò sí títì lọ́dọ̀ wa, kò sí nǹkan kan, àní nǹkan kan. Ẹ lọ sí nọ́ọ̀tì, ẹ rí nǹkan tí wọ́n ṣe. Primary school gan ní Màdúgùrí ó bẹ́tà university, ó bẹ́tà bí wọ́n ṣe kọ́, ó bẹ́tà university ní ilẹ̀ Yorùbá. Àwa ò ní nǹkan kan. So ẹ wá sọ wípé ẹ ń fi òṣèlú, ẹ sọ wípé restructuring, referendum, àwa ò fẹ́ referendum nítorí pé Nigeria is an expired nation since 2014. So àwọn nǹkan yẹn then àwọn èèyàn yìí, àwọn Fúlàní yìí wọ́n ń pa wá lójoojúmọ́, wọ́n ń rape àwọn èèyàn wa, wọ́n ń sọ wá di olòṣì, wọn ò jẹ́ ká lọ dáko mọ́, wọ́n ń gba ilẹ̀ wa lọ́nà àìtọ́.
so ẹ̀yin wá sọ wípé referendum lẹ fẹ́, ibo lẹ ti fẹ́ referendum, ẹ sọ wípé restructuring. Ẹ̀gbọ́n tí Buhari wí ní last year ní June 2021 ó sọ fún àwọn Afẹ́nifẹ́re tí a ń fẹ́ restructuring for the past 21 years, ó sọ fún wọn wípé they are naive, they are ignorant, wípé aláìmọ̀kan ni wọ́n, pé òpònú ni wọ́n, òpònú ni àwọn Afẹ́nifẹ́re. All right now, Buhari mọ nǹkan tó ń ṣe, all right, in fact ó expect àwọn Afẹ́nifẹ́re kí wọ́n sọ wípé àwọn fẹ́ exit from Nigeria ni, ó expect wọn because wọ́n ti mọ̀ wípé in terms of legal implication Nigeria is no more in existence. Ó dẹ̀ fẹ́ kí Yorùbá kó kúrò ni. So ẹ̀yin wá ń béèrè restructuring, àwọn kan tó ń béèrè kíní. So ẹ jẹ́ ká mọ̀. So ọ̀rọ̀ tí mo ní láti bá wa sọ lóòrọ̀ yìí nìyẹn. Dùdù wá gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá mi share rẹ̀ kó dé gbogbo ayé kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Ó dàbọ̀.